wà ń porú. Agbóbóṣe lọ́jọ́ tó dé tí òkú pupa. Ìsọ́lì ìṣe tí òkú pupa. Ìsọ́lì rí òkú pupa níwájú. Ìlànà àbáyọ. Mo ti dẹ̀bọ̀ nínú Olúwa. Èmi ti dàbọ̀rú o, mo ti dàbọ̀yè. Mo ti dẹ̀bọ̀ nínú Olúwa. Mo ti dàbọ̀rú o, mo ti dàbọ̀yè. Olúwa tó lé, Olúwa tó jẹ́, tó ní agbára, àgbọ̀ wípé àgbọ̀ tó kà wá lé, wọ́n ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ jáde níbi tó lọ́sẹ̀, wọ́n fún ẹ̀yà àlejò, wọ́n fún ẹ̀yà àlejò, ìjà kò fi wípé, ó yá o, ó pa láṣẹ, ìjọ Olúwa, lórí àgbọ̀ wípé, ìjọ Olúwa, ló ti gba àwọn ọ̀tá rẹ̀ rú, àgbọ̀ wípé, àwọn ẹ̀jẹ̀ wọn ká ní, ó ní ìfọ̀n mi, nígbè sílẹ̀ yìí, kálẹ̀ ní tó borí òfin Olúwa lọ, nípa tó tó ní ìtumọ̀ rẹ̀, tí kò jẹ́ tó ní inú mímọ́ àti àyà funfun, ẹni tó kò búrẹ́ ẹ̀tàn, tí kò búrẹ́ ẹ̀tàn rẹ̀ tó kè sí oṣù ẹ̀fọ́, òun yóò rí kúkú gbà lọ́wọ́ Ọlọ́run ìgbàlá rẹ̀, èyí ni àwọn tí ń ṣàfẹ́yìn rẹ̀, ẹgbẹ́ orí rí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, láti fẹ́yìn sókè, èyí lẹ̀ fún ayérayé, lọ́ba ògbó tó lè wọlé wá, máa ń lọ́ba ògbó, Olúwa tó lé, Olúwa tó ní agbára, ó ní ogun, ó ní ọba ògbó yìí, àkórí pé àyà ló bá àwọn àlejò, wọ́n sì ti bẹ̀rù wọlé jáde ní kọ́lá fún wọn, wọ́n fún ẹ̀yìn àlejò, káàbù wípé, ó gbẹ láì jẹ́ ìtajà, ẹgbẹ́ òun Olúwa, ó yá ẹ̀wọ̀n lóyún náà, ó yá àrá, ó fún èmi làbọ̀rú èmi làbọ̀yè bẹ́ẹ̀ ni àbíyè ni mí orúkọ mi nìyẹn àbọ̀rú ni mí àbọ̀yè ni mí mo dẹ́bọ̀ morú moyè morú moyè morú moyè morú